在中实现美国观念广美但是做美国国家拉住了这个美国的阿飞我都把这个安详我空间的电力被被被瑞美蒙大学蒙大马大让我活动大人我让我活动你我 business 没东西我是啊我可是是大家可能我蒙你阿爸是把这个人家我可能我当 pass message 那是 change life 我老婆也用它because more to be kan to so won opolopo wa de be ni e mo fe lo sise mo fe lo sise kon se pe mo fe lo se tori mo fe trend lori youtube abi mo fe trend lori instagram ba ta ti e mo instagram kan ma de mi de mo boya won agbalagba wa o lo pe awon kan kekeke ti n ba imo e kan je because awon eyan ti n ri wa sansin wọ́n ti ń sá fún ṣe wa wọ́n sọ especially àwọn tàn ṣe yorùbá fèmí yìí wọ́n ti ń fẹnu yẹpẹrẹ kan wá wọ́n ti ń fẹnu àbùkù kan wá látara nǹkan kéékèèké táwa fún ara ń ṣe láàrin ara wa kò sí fẹ́ a kàn ń pretend bí ẹni pa love ara wa ni ọ̀rọ̀ pọ̀ nù mí ọmọ kan wo pé jẹ́ kí n fọ̀rọ̀ síkùn bí àgbà ni pọ́rọ̀ kí n mí nǹkan àgbà wọ́n jẹ́ ká jókòó ẹjẹ́ ká pàrọ̀ àtọ̀dọ̀fin náà ra wa ẹjẹ́ ká stop àwọn nǹkan tí ò mọ̀ ọpọlọ dání tá n ṣe yìí ẹni movie tá bá mọ̀ pa máa ṣe tí ò ní kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ gidi ẹ má jẹ́ ká ṣe gbogbo wa náà ń bímọ náà àwọn ọmọ wọn dẹ̀ ń dàgbà àwọn ọmọ wa ń dàgbà sí everyday kí là ń kọ́ wọn kí nìkan táwa fúnra wa náà ń kọ́ra wa tá bá ń sọ̀rọ̀ pé ìjọba ò dá àwa fúnra wa tá ń pass message message wo la n pass ẹ wo àbí kí n sọ̀rọ̀ nù mí síta ni ẹ jẹ́ ń dákẹ́ náà jáwé kí n wo bí tọ́rọ̀ máa forí sọlẹ̀ sí. So láàrin fìlà tó fẹ́ sáré sin ọ̀rẹ́ mi tó wà lórí mi ṣùgbọ́n all right. Mo ti miss ẹ gan. Mo náà miss ẹ. O ṣọ́. O wá kí n pè mí. Àìsẹ̀ kan mi ò fún mi ní ṣe ẹsẹ̀ mi. Àtọ́ra o, àtọ́ra o. Á ṣe wọ́n mi. Ṣé o ti wá? Ẹ mú wa wá, mú wa wá. Ṣe túṣe lè náà, túṣe lè náà. Wá jù. Ó ní nǹkan tí mo rò pé kí n wá kọ̀kiri àǹtí ẹ̀ torí mo ń ẹ ṣọlá fún ọmọ fẹ ọrọ ayé o ṣùgbọn wọn gbọdọ máa ṣó ti yí ẹ ní ìsẹ yìí ọwọ ẹ wa tutu ó tó ọgbọ nínú físà ni báàlù yìí fi báàlù yìí ṣe lára mo ti ní ìsẹ wà láì bàmí tí n bá kàn ń wo píkì ẹ báyìí ara náà máa ṣe. A ò lè rìn kórí màmí kò pọ̀ sí i ṣùgbọ́n adúmọ̀ yìí ti wà pọ̀. Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Ṣé nǹkan tó yẹ kó fi sọ fún mi lélẹ̀ ìwọ èṣù ẹlọ́dẹ ló máa ṣí ẹ pa.